what is causing backsliding. ìfàsẹ́yìn ìpadà sẹ́yìn. That's what is causing backsliding. ìpadà sẹ́yìn àti ìpẹ̀yìndà. What is causing backsliding? ó yàtọ̀ sí ara wọn. There are two different things. èèyàn ti padà sẹ́yìn lọ́dún mẹ́ẹ̀ẹ́dógún ogún ọdún. Those that have backslided like 15, 16 years ago, a padà sẹ́yìn lá máa pè é. you still call him a backslider. gbẹ́ngbà tó bá dákòwò kan But when you get to a point, yóò yọrí sí ìpẹ̀yìndà. then it come to apostasy. yóò yọrí sí ìpẹ̀yìndà pátápátá. Turn to total apostasy. ṣùgbọ́n ìpadà sẹ́yìn ló kọ́kọ́ ní. Then he first encountered that backsliding. ó dé ń lọ mùtú rẹ. Then you get backsliding little by little. Backsliding little by little. ó sì ń lọ. Little by little. ó sì ń lọ. Little by ó little. ń dẹ̀kẹ̀ wò. Little by little. ó dẹ̀kẹ̀ wò. Trying- ó dẹ̀kẹ̀ wò. Trying deceit. ọ̀tún bá pẹ́ ní ó da nǹkan mi. Then when you get to a point, you turn to another thing. irú àwọn yẹn ni apadà sẹ́yìn kò ní ìgbàgbọ́. Those are the ones referred to as the backsliders from the ọ̀pọ̀lọpọ̀ faith. ti padà sẹ́yìn. Many have backslided. gbogbo tí o ti kọ̀ nígbà kan o ti gbé. What you have renounced sometimes back, picked it up again. nígbà tó o gba ìrere ìyẹn díẹ̀ sọ́gbọ́n. When you believe on the gospel, ṣùgbọ́n ní ìsìn kò rí bẹ́ẹ̀ mọ́. but now it's not so again. o ti débì kan tó dára. Then you have got to a good place. wọ́n náà ti débì kan tó dára. You've gone to a comfortable place. ọkàn ti balẹ̀. Then your mind is at rest. báwo ló lè ṣe You are feeling comfortable that you can do anyhow. ó lọ kó ṣàánú fún wa. The Lord should have mercy on us. ẹ wá wo padà sẹ́yìn lónìí tó ti ẹ wá wo ìpẹ̀yìndà lónìí bó ti pọ̀ rẹpẹtẹ ṣáà. And look this backsliding today, the way síbẹ̀ a sì fúnra. now and we are not taking heed. gbogbo àwọn ìka àjèjì ń bẹ lọ́wọ́ All rẹ̀. these things are found in our possession. tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ought not to be so. ó ń dọ́gbọ́n sí náà ni. You are just applying head knowledge. ó dọ́gbọ́n sí bàtí kìsì bá fara. àtúntò bá bẹ fara ó dọ́gbọ́n sí àná. When God appear, you still be cunning with it. ìbá dá kí gbogbo àká jókòó jẹ́. It will be good for all to sit ká still, dúró ká gba kristi lójú àmì ká to dúró. stand, even and accept Jesus, even to the core point. kí ẹni ọlọ́kùn máa darí wa. That the Holy Ghost to be our guide. ó ṣe ńlá lónìí. It's a pity today. ẹ̀kọ́ tí a wá kọ́ lọ́sàn yìí. Even the doctrine that we have learned today, this afternoon, study of this afternoon, ó ṣe ńlá ló. it's a pity. èṣù ráyè The devil had its way, láàrin ìjọ ọlọ́run lónìí. even among the church. àrùpẹ́ agbẹ̀mí ọlọ́run agbẹ̀mí ọlọ́run agbẹ̀mí ọlọ́run. We are claiming that we have the Holy Ghost, and the Holy Ghost is not in its place. ẹ̀mí ọlọ́run lè wà ní ọkọ̀ máa káṣà ayé. The Holy Spirit cannot be in you, and you'll be going worldly. gbogbo ìṣe ayé ìwà ayé gbogbo tẹpátíkà wà àríwá lónìí à ń rí ìṣe ayé à ń rí ìwà ayé láàrin wa. If you are to check among us and assess us today, we find worldly acts and behavior. kí ẹ̀mí ọlọ́run ló ń culture. ẹ̀mí ọlọ́run ló ń tọ́ wa ká máa I'm wà now yìí. saying it's the Holy Ghost that is leading us àwọn into ìrìn the tí a ti máa culture. ń rí ìgbà kan tí a kò sí ìrìn ségesège lẹ́sẹ̀ wa ìgbà kan rí wọ́n ní ìsìn ó ti wà. Even those manners that we do in those time past, it still exists in among us. ẹ̀sán ti wà lọ́wọ́ wa. Even deceit is found in our possession. onírúurú àwọn ìṣẹ́fẹ́fẹ́ àti ti kún wa dẹnu. All those ephemeral things are still found in our possession, ó dé wa léwu parípo. and it's very, very dangerous. à ń retí àbọ̀ kristi. And still, we are expecting the coming of Christ. à ń retí àbọ̀ kristi. We are expecting the coming of Christ, ó dé rí gbogbo mọ́. and it's seen everything. ìgbé ayé wa ń lọ sínú ìwé ìrántí. Our life is going to the book of remembrance. ìgbé ayé tèmi ń lọ sínú ìwé ìrántí. My own life is going to the book of remembrance. ìgbésí ayé tèmi náà ń lọ sínú ìwé Your ìrántí. own life too is going to the book of remembrance. fídíò ti gbé ọ. It will be for a memorial. fídíò ti gbé mi náà. You've been captured already. ìbá dá ká jókòó jẹ́. It will be okay that for us to sit still. àmì ti padà sínú ẹgbẹ́. Some have backslided even into danger. ajá padà sínú ẹbí ara rẹ̀. Even the dog has gone back to his vomit. kò rí bẹ́ẹ̀ ńgbà kan rí. It is not so in time past. àti ìrọ̀lá ń fi pátápátá àti débi tá a ń lọ. We don't have respect for God. Again, we've arrived. olúwa kó ràn wá lọ́wọ́ èèyàn ọmọ The lọ́rùn. Lord should help us. Baby. wo mi ò lè fọ́ ra á lórí. I cannot pamper you at all. mi ò lè fọ́ ra á lórí. I cannot pamper you in any way. mi ò lè fọ́ ra ẹnikẹ́ni lórí nù. I cannot pamper anyone in any way. Jésù yóò fọ́ ra á lórí. The Lord himself will pamper you nígbà tó bá dé tó bá bọ̀ bẹ́ẹ̀. when he comes and meets you that way. bá bọ̀ bẹ́ẹ̀. When he comes and meets you that way.
Olúwa kó ṣàánú fún wa. The Lord should have mercy on us. Gbogbo nǹkan tí a ń lónìí. All the things that we are seeing today, Nígbà tí afẹ́nu gbàmì lórí. it's as though that we just receive with our mouths. Àbí kó Olúwa kó gbà wá o. The Lord should just save us. Mo ní kó Olúwa kó gbà wá I o. said the Lord should just save us. Àdáhùn o. We are not answering. Wo a lè péjọ ká máa tọrọ jẹ. You can't gather and be deceiving ourselves. A máa ń pé gbọ́n náà pé gbọ̀. We gather to be wise. We don't gather to be fool. Ká sòtọ́ ká mú lọ lé. That we should say the truth and should hold on to the truth and Ká go with it. múra ká àwẹ̀ tó múra gbà. Ká múra dáadáa láti We are in a pàdé Kristi. season that we need to guide ourselves up again, even to the coming of the Ọ̀pọ̀lọpọ̀ ti Lord. padà sínú ayé. So many people are backsliding even into the world. Onírúurú àwọn oríṣiríṣi ìwà ìgbèrè oríṣiríṣi àwọn tẹ̀ wá gbọ́. The other kind of dangerous acts are rampant. Àwọn ti padà sínú ayé. Those are going back to the world. Ohun tí ẹ ti gbé dúró tẹ́ ẹ ti wó pọ̀lẹ̀ ẹ ti gbé That you dúró. have destroyed, you are building it up again. Ẹ bá mi wo. Ẹ bẹ̀rẹ̀ orí kẹwàá. Please check the book of Hebrews chapter 10. Olúwa kó ràn wá lọ́wọ́ èèyàn ọmọ That the Lord Ọlọ́run. should help us, you men and brethren. Àní fọ́ra lórí o. We will not be pampered Rárá o. at all. Ọmọ challenge ni. It's a challenge. Mo fẹ́ kí olúkúlùkù ká gbà gẹ́gẹ́ bí ìpèníjà ńlá. I want each and every one of us to take it as a challenge. Títí Kristo fi dé. That until Christ returns, Bá a lẹ́nu ẹ̀. that will meet us at our duty post. Àní yébẹ̀rẹ̀ o. That we refuse to compromise. Ẹ bá ń wo láti ẹsẹ̀ 25. Verse 25 downward. Kí a má máa pa ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Yes. Gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn. Yes. Mo kí a máa gbára níyànjú pẹ̀lú bí èyí ti rí pé ọjọ́ òní súnmọ́ sílé. Ṣé a gbọ́? Nítorí bí àbá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà tí àbá ti gba ìmọ̀ òtítọ́ kò tún sí ẹbọ fún ẹ̀ṣẹ̀ mọ́. Bí kò ṣe retí ìdájọ́ tí ó bani lẹ́rù àti ti ìbínú tí ó múná tí yóò pa àwọn ọ̀tá run. Ẹnikẹ́ni tí ó bá gbọ́ òfin Mósè ó kú ní ẹ̀sí àánú nípa ẹ̀rí ẹni méjì tàbí mẹ́ta. Mélòó ni ẹ rò pé a ó jẹ olúwa rẹ̀ ní ìyà kíkan ẹni tí ó ti tẹ̀ ìjọba Ọlọ́run mọ́lẹ̀ tí ó ka ìtẹ̀yẹ májẹ̀mú tí a sọ ní kan tí òun àìmọ́ tí ó sì kẹ́gẹ̀ rí orí ọ̀fẹ́ nítorí àwọn ọmọ ẹni tí ó wí pé ẹ̀san ni ti èmi olúwa wí pé èmi ó gbẹ̀san àti pẹ̀lú olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀ Ẹ ó ṣé. ẹ̀rù ní láti ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè. Ẹ ṣé mà. Praise God. Hallelujah. Mo fi ká wú ẹsẹ̀ wọ̀nyí dáadáa. I want us to observe these verses very closely. Ìgbà òfin The time of law ní àtòfin bí àwọn ọmọ Ísírẹ́lì. that the children of Israel were Wọ́n ní binded ìsìn with law. òfin kankan ò ṣẹlẹ̀. But now there is no law again. Ẹ̀mí máa ló ń ṣe àkóso ìjọ Ọlọ́run Holy lónìí. Ghost is the one ordained to be in control of the church. Ó yàtọ̀ sí ti òfin. It is different from that of the law. Ó ní ìka dúró ńgbà náà torí ẹ̀mí máa ju òfin lọ. Now it is expedient of us to stand now because Holy Ghost is greater than the law. Kò sí ẹ̀mí mọ́ nígbà yé àwọn onílẹ́lẹ́. In the ancient time, there was no Holy Ghost in the time of Rárá the o. old prophets. Gbọ́ ọkọ̀ máa wálẹ̀ kọ̀ọ̀kan lára Now ẹ̀. there's just inspiration once. Ṣùgbọ́n nísìnyí. But now, Lórí pé a jẹ́ ìjọ tá a ń lọ sí òkè. we are going up there. Ẹ̀mí máa ló ń ṣàkóso àwọn tó lọ sí Holy òkè. Ghost is the ordained one for those that are going up there. Fẹ̀mí máa ṣe ìdílé nìkankan wá. The Holy Ghost has been used to be a Wọ́n ní seal. kó for each and every kíyè one of sára, us. ẹ̀mí náà ní kó kíyè sára. It used to be Wọ́n á jẹ́ pé on also. tòótọ́ ni agbọ́n sí ẹ̀mí Ọlọ́run It is lẹ́nu. mandatory that we should listen to the Holy Ghost. Tó ń ṣe àkóso ìgbésí ayé wa. That it is in charge of our life. Bó tó ń bára ń gbà mí nǹkan, ẹ̀mí ló ní kó lọ bẹ̀. But where you meet yourself at times, is it the Holy Ghost Ìrìn kò that led us here? sọ bẹ́ẹ̀ tó ń rìn nǹkan. All those Ẹ̀mí mọ́ ló ní ways, kó lọ bẹ̀. is it by the leading of the Holy Ọ̀rọ̀ Ghost? burúkú tó ń ṣe lẹ́nu jáde ń Those kọ́. bad utterance, Ṣé mi ló ní is it by the inspiration of the Holy Ghost? Kíyèsára. We are not taking heed. A ti ṣe àìgbọ́ràn sẹ́mi mọ́. We are disobeying the Holy Spirit. Olúkùnrin kò wárẹ̀ rí. Each and every one of us should search ourselves. Kò dúró kò wárẹ̀ rí We dáadáa. should stand and search ourselves. Nígbà tí a ń kà lọ. If we read further, Ó ní mélòó. say, how much? Ẹsẹ̀ 29. That's verse 29. Lẹ́rò pé ó jẹ́ olúwa yìí níyà kíkàn. How much sore punishment suppose see ye, Ẹni tí ó ti tẹ ọmọ Ọlọ́run mọ́lẹ̀. who are trodden under Tó the Son sì of God, ka ẹ̀jẹ̀ májẹ̀mú sí
tá a fi sọ di mímọ́ di ohun àìmọ́. and has counted the blood of covenant where we are sanctified an unholy thing. tó sì ti kẹ́gẹ̀ ní orí ọ̀fẹ́. Turn the fight unto the spirit of grace. torí àwa mọ ẹni tí ó wí pé ẹ̀san ní ti èmi. For we know him that has said, vengeance belongeth unto me. olúwa wí pé èmi ó gbẹ̀san. I will recompense, said the Lord. àti pẹ̀lú olúwa yóò ṣèdájọ́ àwọn ènìyàn rẹ̀. And again, the Lord shall judge his people. ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ ọlọ́run It àlà. is a fearful thing to fall into the hands of the mo living rọ̀ God. wáyé ọmọ I ọlọ́run. beseech you, men and brethren, ẹ jí ká súnmọ́ ọlọ́run lákò yìí. please let's draw closer more to God at this ẹ̀kọ́ time. tí a ṣe lọ́sàn-án mo láìkì ẹ̀ pọ̀. The teaching that we had this afternoon, I so much love ẹ̀mí it. ọlọ́run ká lóorun sókè ní ohun ìjọ kọ̀ọ̀kan wa. The Holy Spirit is expected to be stirred up in the kẹ́ni ọlọ́run challenge kó life. jẹ́ kó gba ìṣàkóso ìgbésí ayé That the nìkan Holy gbà. Ghost should take control, total charge of each and every one's life. onírúurú ọ̀bẹ lọ́jọ́ ikú erin ni a wà lónìí. We are in the days where we see the other kind of things. a lè ṣe ìyàtọ̀ mọ́. We can't decipher between káyé àti tara àti tẹ̀mí a lè the ṣe world ìyàtọ̀ and the mọ́. things of the spirit. olúwa kó gbà wá o. The Lord should save us. èso rírí wa mú lórúkọ The Jésù. devil will not get us in Jesus' name. ẹ ò ṣàmì o. Amen. olúwa kó ràn wá lọ́wọ́. The Lord should help us. tọ́lá bọ́ọ̀dọ̀ ti dáa tó ẹ̀yọ́ ọmọ ọlọ́run. Now let's see where we are, the children of God. pẹ̀lú ẹ̀kọ́ ọlọ́run tí àwa mọ̀. That with the word of God that we know, tá a ti náwó rèé jáde. that it is being preached abroad, tá a náwó rèé jáde síta. that the word of life being preached ká abroad, náà wá dúró. that we should stand gẹ́gẹ́ bí akọni nínú ìgbàgbọ́. as a man of valor in the faith, gẹ́gẹ́ bí tó dúró gẹ́gẹ́ bí tó yé yé. that one that had clear understanding. ó yé wa láti mú ọ̀rọ̀ náà jáde síta. We had the understanding, that's why we could preach it ó abroad. àmọ́ ó sì yé wa láti mú ọ̀rọ̀ náà jáde síta. We know it's very clear and sound, that's why we could take it káàgọ́ tó abroad. ń sọ̀rọ̀ náà ń kọ́. How much we that we are speaking kánà the word. dúró dáadáa ká dúró dáadáa It gbà is náà. expected of us to stand very well. olúwa kò sójú sórí ẹnikẹ́ni. It's not a respecter of person. olúkúlù wa ni kò ké dáadáa. Each and every one of us should take heed. ọ̀run pọ́n wò ó ibi tí olúwa ń pa olórí wa kiri. ọpẹ́ ya ká mi mọ̀ wọ́n láàyè yìí àti lọ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wọ́n bá ọlọ́run kẹgbẹ́ pẹ̀lú ọlá Jésù àwọ̀ wọn láṣọ ògo. ọpẹ́ àká mímọ́ wọn láyé yìí àti lọ. mo fẹ́ wọ ẹsẹ̀ kan. àwọn tí a dá láre nípa oore ọ̀fẹ́ rẹ̀. àwẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ wọn ò bọ́ lọ́jọ́ dájọ́. ọpẹ́ àká mímọ́ wọn láyé yìí àti lọ. ọpẹ́ àká mímọ́ wọn. That we should be counted with them. wọn náà ò sọ bẹ́ẹ̀ ni. And we declare it. ọpẹ́ àká mímọ́ wọn wo. Thank God I'm counted with them. máwọn tí ó ń lọ sílùú ọ̀run. Those that are going to their holy city. olúwa ti àwọn míì ti ṣe tán. People are ready. tí máa tán retí ìpè. That are expecting the call. wọ́n lo ìgbé ayé wọn dáradára. They use their life very wúlò bí well. ọ̀la wọ́n lò rere. In dangerous times, even in times of wọ́n good, lò they did dáadáa. very wọ́n sound. bá ìgbà yìí. They didn't go with the kò tide. tàbí àtà ń bá ìgbà yìí. Not like us that we roll with the tide. ọ̀nì ń bá ìgbà yìí. You shall not roll with the tide. àbí mo ṣépè nìyẹn. Right? mo ní àní ń bá ìgbà yìí. We shall not roll with tide. àwọn ọmọ ayé ló máa bá ìgbà yìí. It's only those who are worldly that roll with the tide. ojú kẹlẹ̀ wá wà níta pẹ̀lú Kristi. We are standing firm in this standing position àwọn of ò bá Christ. ìgbà yìí. Now we are not rolling with the tide. olúwa yóò ràn wá The lọ́wọ́. Lord himself will help us. olúwa yóò ràn ní kọ̀ọ̀kan The Lord lọ́wọ́. will help each and every one of us. olúwa yóò mú adélé The o. Lord will take us home. gbogbo àgbọ̀gbọ̀n pé ìpè ìdà
àti ìpadà sẹ́yìn tó máa ń rí sọ sínú ìpè ìdà kò dára ẹ̀yin ọmọ ọlọ́run. That the compromise and backsliding that result in apostasy is not good. a máa pè ní ìṣubúkú ní ọ̀rọ̀ It ọ̀fẹ́. is called falling away from grace. a pè ní ìṣubúkú ní ọ̀rọ̀ ọ̀fẹ́. Falling away from grace kò ní tọ́ sí wa o. shall not be our portion. àní rúrú ẹ̀ o. We shall not see such. mo rọ̀ wá ẹ̀yin ọmọ ọlọ́run. I beseech you, children of ẹ jẹ́ God, ká mọ̀ pé èèyàn ọ̀tọ̀ ni wá. that we should know that we are a peculiar people. èjò yàtọ̀. The church is peculiar. ọ̀run ìjọ ń lọ. Church is going to heaven. gbogbo àwọn àyànfẹ́ gbogbo àwọn tí a ti yàn ṣáájú wa. The all the saints are the chosen ones before us. àmọ́ ṣe a ò ṣèlérí ọ̀run fún wọn a ò ṣèlérí ọ̀run fún Ísírẹ́lì. a ò ṣèlérí ọ̀run fún Ísírẹ́lì. Even Israel was not promised, made promise of heaven unto. rárá. There's no promise of heaven ohun for ayé them. la ṣèlérí fún àwọn Ísírẹ́lì. They promised even earthly things for the Israelites. àwọn ìka ayé la ṣèlérí fún Ísírẹ́lì. Earthly things were promised unto the a Israelites. ṣèlérí ọ̀run fún wọn. They were not given promise of pẹ̀lú heaven. ti ìjọ. But concerning the church, concerning the church, tó jẹ́ ìran kẹta yìí. even this third generation, ìran kẹta yìí. this third generation, ìran kẹta this yìí. third dispensation, ọ̀run nílé wa. heaven is our own. ìdí tó yẹ ìdí nìyí tí ẹ̀mí máa lọ́n fi fẹ́ràn láàrin wa. That's the only reason why Holy Ghost manifested kó among lè us. ṣe wá pé wọ ìlú ọ̀run To make gan. us perfect and guide us into that heaven. Olúwa yóò ràn wá lọ́wọ́ The Lord help us. a ò ní wá yà wá nù. And we shall not come to do us in vain. mo á rò wá Please, I beseech lẹ́tí you àkóyè lọ. that from now ó henceforth, please, eré ìje ní gbàgbọ́. even journey of faith is a race. olùkọ́ sátì ẹ̀. Each and every one of us will run his own. kó sá eré ìje náà kó sá wò ó kó dídú sá eré ìje That you náà. should run it má wọ ẹnikẹ́ni. without looking sideways. Olúwa yóò ràn wá lọ́wọ́. The Lord will help us. màá ṣíwá níbí. Please, I will. Ó ṣíwọ́. But before I stop here, Paul apostoli Paul the apostle, òun náà sá eré ìje tiẹ̀. even he ran his own race. ó a ti rí gbogbo àwọn iṣẹ́ tó ṣe ẹgbẹ́ tá a kà lẹ́ẹ̀kan nínú orí kẹsàn-án yẹn. We saw his exploit even when we read chapter 9 the other time. ó tiẹ̀ sọ bẹ́ẹ̀ pé mo ń para mi lójú mo ń mú asábẹ́ ìtẹríba. Said that bring my body even under pẹ́lẹ́ subjection. tí wọ́n ti wàásù fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. That when I've preached to people, kémi fún àmọ́ bàbá ní ìtànù. that me myself not to be a cast away. ó dẹ̀ múra. And he took himself. mo ẹ wá wo ìkẹyìn. Now look at the end. ó ní kí èsì ẹni pípé That behold the perfect man àtẹnudúró ṣinṣin. and the upright man. torí pé àlàáfíà ni òpin ọkùnrin náà. He said that peace is the end thereof. àlàáfíà ni òpin obìnrin náà. Then the peace is his end tó thereof. dúró ọ̀rọ̀ ọlọ́run. That is standing in the word of tó God. dúró ọ̀rọ̀ ọlọ́run. That is standing in the word of tó God. pín bọ́bọ́ yọ. That is not compromising. tó ṣàrékèrèkè. Compromising. That is not compromising. olùkọ́ ràn wá lọ́wọ́. The Lord should help. nígbà tí ó wà tó ti nínú ìwé Timothy kejì orí ìkẹrin mo láìkí ìgbẹ̀yìn bàbá yìí Paul apostoli. The book of 2 Timothy chapter 4. I like the end of kí Apostle Paul. ẹsẹ̀ ń dúró ṣiṣẹ́ àtẹni dí kí ẹsẹ̀ pípẹ́ àtẹnudúró ṣiṣẹ́ tó pé àlàáfíà ni ó pe ọkùnrin náà. Says end, the peace is his end thereof. ó lè sọ He can say nínú Timothy kejì orí ìkẹrin yẹn in that book of 2 Timothy chapter 4. ẹsẹ̀ mo fẹ́ ká wò láti ẹsẹ̀ kẹfà sí ẹsẹ̀ keje sí ìkẹjọ. I want us to read verse 7 and 8. èmi ti jà ìjà rere. aha èmi ti parí rẹ̀ ìje mi. yes ìgbàgbọ́ mọ́. aha láti sísìn iná. àfi adé òdodo nílẹ̀ fún mi. tí olúwa onídàájọ́ òdodo yóò fi fún mi ní ọjọ́ náà. kì í sì ṣe kìkì èmi nìkan. ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwọn tí wọ́n fẹ́ ìfarahàn rẹ̀. ìṣepọ̀ praise God Hallelujah. praise God. Hallelujah. ẹ̀yin ọmọ ọlọ́run ibi tí a ń lọ rèé. The people of God, this is where we are going. ha wúlò kó mú adélé. The Lord should take us home. ó ní èmi ti jẹ ìjà He rere. said, I have fought a good fight. mo ti lọ káàkiri. I've gone around, ṣùgbọ́n mi ò bàjẹ́. but I didn't corrupt mo myself. ti lọ káàkiri. I've gone around, ṣùgbọ́n mi ò bàjẹ́ I'm not o. corrupted. mo ti jẹ ìjà rere. I have fought a mo good fight. parí ìje mi. I have finished my course. èmi ti pa ìgbàgbọ́ I mọ́. have kept the faith. mo pa ìgbàgbọ́ mọ́. I have kept the faith. mo pa ìgbàgbọ́ mọ́. I have kept the faith. ìgbàgbọ́ mi ò yí padà. Even my faith did not ó change. yẹ káyọ̀ náà pàápàá ká jowó ẹ̀. That we even should envy this. fọ̀dọ́ ìyàsí bẹ́ẹ̀ bá fi ṣiṣẹ́ ìránṣẹ́. For so many years that this man did exploit ministry.
tó ti rìn onírúurú ìrìn àjò and he made diverse kind of journeys. tí yóò sì gbọ̀jẹ̀gẹ́. Yet he didn't compromise. Ẹ̀mí Ọlọ́run ló ràn wọ́n lọ́wọ́ o. It is by the help of the Holy Spirit. Ẹ̀mí ọ̀hún náà títí dìsí kò tí ì lọ. Even the Holy Spirit in now has not left. Kí ni iṣẹ́ aṣẹ́ mi Ọlọ́run tì? Why did we leave the Holy Ghost side aside? Tá ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wa, tá ń And we dọ́gbọ́n are orí. applying head knowledge even to our case. Ó yóò yọ wá lẹ́nu lọ́kẹ̀kẹ̀. Even at the end, we shall be troubled. Mo ti jẹ ìjà rere. I have fight the good Mo fight. parí eré ìje I mi. have finished my course. Síbẹ̀ mo pa ìgbàgbọ́ mọ́. Yet I have kept the faith. Ṣùgbọ́n mo pa ìgbàgbọ́ mọ́. I have kept the faith. Akọni rèé lójú ìjà. This is a warrior at the battlefront. Láti sísìn lọ. So henceforth, A ti fi adé òdodo lélẹ̀ fún mi. he has laid up for me a crown of Tí righteousness. onídàájọ́ òdodo yóò fi fún mi ní ọjọ́ náà. Which the Lord, the righteous judge, shall Kì give me í at ṣe that day. iṣẹ́ kíkẹ́ mi nìkan. And not to me Hey! only. Not Praise to me God. only. Hallelujah. Kì í ṣe kíkẹ́ mi nìkan. Not to me only. Bàbá Paul sọ bẹ́ẹ̀ fún wa pé kì í ṣe òun nìkan. Our Father Paul made this declaration that it's not for him Ta ló alone. tún kú bí tiẹ̀? Now everyone has his Ta own. ló fẹ́ ṣe kejì Who rẹ̀? want to second him? Ta ló fẹ́ ṣe kejì Paul Who àpòsí? want to? Who is ready even to second Ẹ Paul? wò mí o. Look at me. Praise God. Hallelujah. Ó ní kì í ṣe kíkẹ́ mi nìkan. He said, not to me only, Ṣùgbọ́n pẹ̀lú fún gbogbo àwọn tí ó fẹ́ ìfarahàn but rẹ̀. unto all them also that love is appearing. Òrà yóò mú àdẹ́lẹ̀. The Lord take us home. Òrà yóò mú àdẹ́lẹ̀. The Lord take us home. Òrà mo rọ̀ wá. I beseech us. Mo fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká tó di pé kí a kó òun ìpàdé yìí. I want each and every one of us, before we leave this meeting, Ká ṣe ìpinnu. that we should make a decision Mi ò ní padà sẹ́yìn láéláé. that I will never Mi backslide. ò sì ní gbọ́jẹ̀gẹ́ láéláé. I will not compromise ever. Mi ò ní gbọ́jẹ̀gẹ́ láéláé. I will not compromise. Mo fẹ́ kí gbogbo akádìrẹ dúró ká sọ bẹ́ẹ̀. It will be good if you can stand up and declare it. Mo fẹ́ ká pinnu lónìí. I want us to stand up and decide today. Tó bá ti wo gbogbo ìgbé ayé tó gbé. If you see the lifestyle that you have lived, Tó bá wà upright, tó bá wà alright. check if it's very upright and Tàbí good. owó ìrìn sì yẹ wọ́kú. And you evaluated you still sideways. Wà ní ìṣẹ́jú kan síbẹ̀ yìí. In between just 1 or 2 minutes, Á gbàdúrà. we pray. Ìgbésí ayé tó wọ́. That wayward lifestyle, Ọlọ́run lè túnṣe. the Lord can repair it. Ìgbésí ayé tó dára. That good lifestyle, Ọlọ́run tún lè ṣe dáadáa sí. God can make it better. Gbogbo fẹ́ kó pinnu. But I want you to decide Pé látòní lọ mi ò ní gbọ́jẹ̀gẹ́ mọ́. that from today henceforth, I will not compromise. Wọ́n tẹ̀lé Kristi tán I pátápátá. will follow Christ to the Mi end. ò ní ṣe àgàbàgebè. I will not Mi ò compromise. ní tẹ̀ra mi jẹ́. I will not exercise hypocrisy. Ó ràn mí lọ́wọ́. Lord, help me. Tí n lè dé eré ìjèmílàlà òpin eré ìjèmílàlà àfíà. I finish my race even with peace. Ẹ gbàdúrà sí. Pray the more. Lord, I desire in the name of Jesus. Lord, help me. Lord, help me. Ẹ gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Olúwa wa. Hear our prayer in Jesus Christ's name, our Lord. Jẹ́ ká tún gbàdúrà sí i. I want us to pray more. Ọlọ́run ẹlẹ́dàá mi, That, oh God, my Creator,
má jẹ́ bojú ẹ̀yìn lọ́nà yìí láéláé. Don't let me look back on this má jẹ́ way. padà sẹ́yìn láéláé. Don't let me backslide ever. ajá mi má jẹ́ padà sí èébì Never rẹ̀. permit my dog to go back to the ẹlẹ́dẹ̀ mi body. má jẹ́ padà sínú àfọ̀ nínú Don't ẹ̀rẹ̀. allow my pig to go back into the ó mire. lọ má jẹ́ ṣùgbọ́n bá tèmi Oh jẹ́. Lord, don't let the devil destroy me. gbogbo ọkàn tó bá ti fà sẹ́yìn. Every soul that is ọkàn drawing tó bá back, ti padà every sẹ́yìn. soul that is sínú backsliding, ègbé ni bíbélì pé. it is recorded unto them that go gbàdúrà into kó sọ danger. fún ọlọ́run alààyè. Pray and tell it to the living ó lọ God. jọ̀ọ́ jáde má jẹ́ padà sẹ́yìn Oh sínú Lord, help ègbé. me never to backslide. ó lọ má jẹ́ ìṣègbé lọ́nà yìí. Never let me ó lọ má perish. jẹ́ ìṣègbé lọ́nà yìí. Let me perish in this journey. láàárín ìjọ second coming má jẹ́ Among ìṣègbé. church of second coming, I must not láàárín perish. àwọn ọmọ ìjọ second coming má Among jẹ́ the ìṣègbé. church and the brethren of second ó coming, lọ don't má let me jẹ́ perish. padà sẹ́yìn. Don't let me backslide. ó lọ má jẹ́ padà sẹ́yìn. Let me ó backslide. lọ ẹjọ́ ràn mí Permit lọ́wọ́. me not to má jẹ́ backslide. ìgbọ̀jẹ̀gẹ́. Don't permit me to be ó lọ má compromised. jẹ́ ìgbọ̀jẹ̀gẹ́. Don't permit me to ọba compromise. ọba má jẹ́ Don't ìgbọ̀jẹ̀gẹ́. let me ó compromise. lọ dìde kó ràn mí lọ́wọ́. God, arise and help me. wà á ní àdúrà gbàdúrà Pray, lady gbàdúrà. man, pray and lady man. àkókò tiwa rèé. It's our time. a ní àkókò láti gbàdúrà. We have time now to pray. àkókò tiwa rèé. It's the time that we can ọ̀la pray. lè pẹ́jù fún wa. Tomorrow may be too ó late. lè jóni náà lò pé ohun It gbogbo. might be today that I am jésù everything. lè dé kálọ́ tó lọ́wọ́ It might ní. come before evening. ìbò tó bá bẹ̀ fún àbọ̀ ẹ̀ sẹ́yìn. But if it is time, ipò wo la ó wà gan-an. which position will we be? ipò wo la ó wà gan-an. Which position will we be ẹ jẹ́ found? gbàdúrà ká sọ Please fọlọ́run. praise and tell it to ó lè God. jọ ràn mí lọ́wọ́. God, please help me. má jẹ́ ń padà sẹ́yìn. Don't allow me to má jẹ́ ń backslide. gbọ̀jẹ̀gẹ́. Don't let me to ayé compromise. tèmi má jẹ́ ó bàjẹ́. Don't let my life to be destroyed. lábọ̀ rẹ jésù má jẹ́ fi mí At ṣàwátì. your coming, don't let me be found wanting. olùwà kà mí yẹ lábọ̀ rẹ. Don't make me rapturable. gbọ́ àdúrà wa yìí ní orúkọ jésù olúwa wa. Hear our prayers in Jesus Christ's name, our Lord. mo fẹ́ ká gbàdúrà kan báyìí. I want us to pray one prayer now. olùwà bí táyé dà sí lónìí mọ̀ jẹ́ ń dà sí bẹ́ẹ̀. God, where the world is heading to, permit me not to go there. ohun táyé ń fẹ́ kọ́ ni mo fẹ́ fẹ́. I don't want to love what the world loves. ohun tẹ̀mí mo bá ń fẹ́ ni mo fẹ́ o. I want to want what Holy ohun Ghost is tó bá ń wanting. fẹ́ bàbá lèmi náà ń I fẹ́. want to need what the Father is wanting. ibi táyé dà sí mọ̀ jẹ́ ń dà sí bẹ́ẹ̀. Don't let me go where the world is ibi going. táyé pọ̀ sí mọ̀ jẹ́ ń pọ̀ sí Don't bẹ́ẹ̀. let me go to where the world is going. kókó àdúrà ni eléyìí gan. This is the key point now. ọ̀pọ̀lọpọ̀ tó ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú. What is what so many people right Ọlá now? ẹ̀mí ọlọ́run ò ṣàkóso mọ́. Because the Holy Ghost is not in control of their àwọn life. yóò dẹ̀ fàyè sílẹ̀ fẹ́mi mọ́ láti And not ṣàkóso. giving chance even to, for Holy Ghost to take nítorí control. ohun ayé yìí náà ni. Because of the things of this world. torí ohun ayé ìsinsìnyí. Because of this present ẹ world. jẹ́ ká gbàdúrà. Please let's lay the ká pe man. ọlọ́run pé olúwa And ask jọ̀ọ́. for God that please. ìwọ ni ọlọ́run. You are the God. dìde fún ìrànlọ́wọ́ mi. Arise from my head. tàmí lágbàtán. Save me totally. àgbàtán là ń gbọ̀lẹ́. Save me totally. bàbá daṣọ fẹ́lẹ̀ à ń palárọ̀. Save me totally. olúwa gbà mí God lágbàtán. save me totally. ṣe mí ní tìrẹ. Make me your own. gbọ́ àdúrà yìí ní orúkọ jésù olúwa wa. Hear this prayer in Jesus Christ's name, our Lord. bíbélì wípé Scripture says àwọn kan gbọ́rọ̀ ọlọ́run ní ọjọ́ sí. that those people that hear the word those days, ó ní kò ṣe wọ́n ní rere rárá. didn't profit them. nítorí kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú àwọn tó God gbọ́ ń mixed gbà with náà. faith in them. ọ̀rọ̀ tá a gbọ́ lé nìyí. The word that you have heard today, ó gbọ́dọ̀ ṣe wá ní rere o. it must profit us. yóò ṣe mí ní rere. It will profit me. ọ̀rọ̀ tòní mo ní yóò ṣe mí ní rere. Today's word will profit me. bí a ti kọ́ ní ìwé mọ́ wípé According to scripture, níwọ̀n bí a ti fi àwọ̀ sọ́mọ̀ tó kún báyìí fún ẹ that's lẹ́rìí what yìí I wá ká. have given this great witness, this cloud as a great witness. ọ̀rọ̀ ní ká pa ìdíwọ́ gbó tì sí apá Then we kan. should lay aside every way, àti ẹ̀ṣẹ̀ tó rọrùn láti dì lónìí. everything that easily ká má beset fi us. sùúrù sáré ìje náà That ká we gbé should káwájú run wa. our race steadily. àkókò rèé o. This is the time. àkókò tìrẹ rèé. This is your time. àkókò tèmi rèé. This is my time. èé ṣe tọrọ ìgbà náà ò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú àwọn tó gbọ́. How come the word of those days couldn't mix with faith in them? èé ṣe tí ò ṣe wọ́n ní rere. How come it couldn't profit them? wọn ò fààyè sílẹ̀ ni. They didn't permit. wá gbàdúrà. Pray. sọ fún ọlọ́run lẹ́ẹ̀kan yìí sí. Tell it to God one more time. olúwa mi mọ́ jọ̀ọ́. Holy Ghost, please sọ̀kalẹ̀ kó ràn mí lọ́wọ́. come down and help me. sọ̀kalẹ̀ sínú ọkàn mi. Come down into my máa heart. kúnnú mi lójoojúmọ́. Fill me daily. kó yé ọ̀rọ̀ rẹ kó lè máa yé mi sí. That your word might be clear to me. mo fẹ́ kó yé ọ̀rọ̀ rẹ kó yé mi. I want to have your understanding ọ̀rọ̀ tó of ti your bá wa word sọ lónìí more. olúwa jẹ́ kó yé mi. Even the word has been spoken today, let it me understand. amen. Amen.
ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Ọ̀rọ̀ tí bàbá bá wa sọ darí. That the word that our Father has spoken to us. Èmi náà lọ bìkan ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. I joined in some weeks back. Nígbà tí mo máa débẹ̀. When I got there, Aago 5 náà fún mi. they gave me 5 p.m. Ilé mọ̀ pé a débẹ̀ ṣáájú. and we get there ahead of time. A wà ń bẹ̀ náà látàgò 5 We've been there since 5 to 7 to 7. náà tó fún aláyè láti That's ṣe. when you could opportune even to minister. Ohun tí mo ti prepare alẹ́ pé at least màá ṣáà lo wákàtí kan àbọ̀. I've prepared at least 1 hour 30 minutes briefly. Gbàmọ́ orí bí nǹkan ti ń lọ mo gbà pé gbogbo ọgbọ́n màá ṣáà lo wákàtí kan. But when I saw the way things was going, I took that I used only an hour. Nígbà tí ijó bẹ̀rẹ̀ But when they started dancing, táwọn alásọtẹ́lẹ̀ bẹ̀rẹ̀. but when the prophet started, Ìṣẹ́jú 15 ni mo ráyè lò. I could only use 15 minutes Náà ni mo kúrò ń bẹ̀. and I left there. Ohun tá à ń sọ nìyẹn tí bàbá ń sọ nìyẹn. That is what our Father is making emphasis on. Wá sọ fún Ọlọ́run báyìí. Now tell you to God. Èṣù mú kí ìjọ ráyè fún ayé báyìí. Even the devil is permitting the church to have time for the things of the world. Onírúurú àjọ̀dún. In diverse kind of celebration and anniversary. Ṣùgbọ́n But kò jẹ́ káráyè láti wo òkè mọ́. you never allow them even to look Wá sọ up. fún Ọlọ́run fún àìlẹ́ ẹ̀kan yìí sí. Now tell it to God one more time. Agbára láti máa wo òkè. Even the power to look up. Lójoojúmọ́. All the days. Ìjọ sọ̀kalẹ̀ sínú ayé Lord, mi. send it down to my Agbára life. tó máa ṣèfẹ́ rẹ The tó máa power wo for me to do your òkè. will every time. Tó òfin ní wọ ayé yìí mọ́. I may not look at the Olúwa things of this sọ̀kalẹ̀ sínú ayé mi world. gbà Lord, send it down to my life. láti Prayer in the name of Jesus. Power to always look up. Lord, send it down to me. Father, send it down. Lord, send it down. Holy Ghost, send it down. In the name of Jesus. Lord, arise and send it. Send it down. That sufficient power. Even for me to always look up. In the name of Jesus. To look up always. To look up always. To look up always. To look Gbọ́ up always. àdúrà wa tó tá a béèrè pẹ̀lú ìgbàgbọ́ ní orúkọ Jésù Olúwa wa. Hear our prayer, for we ask by faith in Jesus Christ's name, our Lord. Ní orúkọ Jésù. Amen. Ní orúkọ ńlá Jésù Kristi. Amen. Bàbá o máa ṣe o. Ó dẹ̀ mú kí okùn tẹ́ta bọ́ sọ̀dọ̀ wa níbi dáradára bí eléyìí. Gbogbo ìjọ second coming wá ní ogún rere tó tó yìí. Kábíyèsí gbọ́pẹ́ wa o. Amen. Àwa mọ oore o bàbá. Oore ńlá ló ṣe wá yìí. Ní àkókò pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún bí eléyìí. Tọ́gọ̀rọ̀ á wà lójúbọ òrìṣà. Tọ́gọ̀rọ̀ á wà nílé ijó. Tọ́gọ̀rọ̀ á wà nílé aṣẹ́wó. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ó wù ọ́ nínú àánú rẹ̀. Ó kọjú sí wa. Bí ọmọ ìjọ second coming kọ̀ọ̀kan ó dẹ̀ ṣe wá nínú oore ńlá bí eléyìí. Ògo ni fún orúkọ ọmọ rẹ o. Hallelujah. Àmọ̀rírì rẹ o bàbá. Àmọ̀rírì rẹ o bàbá. Àmọ̀rírì rẹ. Kábíyèsí gbọ́pẹ́ wa o. Amen. Olúwa gbọ́pẹ́ wa o. Amen. Yìnyínyìnyín kẹ́ni tó ṣe mìíràn ni. Apòpò àyìn ọlọ́gbọ́. Wípé títí ó fi dé ọ̀rọ̀ tá a ti gbọ́ ní àṣálẹ́ yìí lórúkọ Jésù má jẹ́ ó kúrò lọ́kàn wa. Amen. Ẹ̀mí mímọ́ a fẹ́ kó máa túmọ̀ rẹ̀ sí fún wa lójoojúmọ́ ni. Kọ́rọ̀ yìí kó máa níbi sísí kó dàbí pé a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lọ́tun lórúkọ Jésù Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Amen. Àwọn tó gbọ́ lọ́jọ́ títí ò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn torí àìdàpọ̀ mọ́ ìgbàgbọ́ ni ò jẹ́ kó ṣe wọ́n ní rere. Mo gbàdúrà àti gbọ́ tiwa lónìí bàbá jọ̀ọ́ jẹ́ kó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa. Amen. Kó lè ṣe wá ní rere jẹ́ kó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa. Amen. Má jẹ́ agbọ́rọ̀ ìfúnparun ara wa. Amen. Má jẹ́ agbọ́rọ̀ ìfúnparun ara wa. Amen. Bàbá jọ̀ọ́ má jẹ́ agbọ́rọ̀ ìfúnparun ara wa. Amen. Jẹ́ ká gbọ́ fún ìyè. Amen. Jẹ́ ká gbọ́ fún ìgbéga. Amen. Spiritually jẹ́ ká gbọ́ fún ìgbéga. Amen. Nípa tẹ̀mí nípa tara jẹ́ ká gbọ́ fún ìgbéga. Amen. A fẹ́ máa dàgbà sí lójoojúmọ́. Yes. Nínú ọ̀rọ̀ rẹ Olúwa máa mú wa dàgbà sí. A ti gbàdúrà fún ìṣíníyè ọ̀rọ̀ tá a tún ti gbọ́ lónìí báyìí jẹ́ kó ṣí wa níyè. Amen. Má jẹ́ agbọ́ sí parun ara wa. Amen. Ògo ni fún orúkọ ọmọ rẹ o. Hallelujah. Àwọn bàbá wa tó ti lò Olúwa bá gbàdúrà fún wọn. Amen. Olúwa bá súre fún wọn o. Amen. Ẹ̀mí mọ́ bá súre fún wọn o. Amen. Olùràpadà bá súre fún wọn o. Amen. Wa Paul ti sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá ti sọ. Bí Paul ti sọ
bẹ́ẹ̀ náà la tún sọ bàbá yìí náà pé bá ti ń lákàkà káwọn náà dẹni ìgbàlà à ń fúnra wọn jẹun dẹni ìtanù. Amen. mú àwọn bàbá yìí délé. Amen. àwọn áńgẹ́lì ìjọ ìméjèèjì Olúwa mú wọn délé. Amen. ògo ni fún orúkọ ọmọ rẹ. Hallelujah. ògo ni fún orúkọ ọmọ rẹ. Hallelujah. a tún tẹ̀síwájú nípa prógrámù Olúwa máa bá wa tẹ̀síwájú. Amen. Sátánì gbọ́rọ̀ Ọlọ́run máa wọnú ìdè lọ. Amen. a ti sọ pé iṣẹ́ rẹ kan kò ní farahàn lábẹ́ ìpàgọ́ yìí kò sì ní farahàn. Amen. Sátánì mo ní iṣẹ́ rẹ kankan kò ní farahàn. Amen. gbogbo agbára rẹ ète rẹ ìmọ̀ rẹ àbá rẹ ní àtẹ́lẹsẹ̀ ẹnì kọ̀ọ̀kan tó wà ní kó dìtẹ̀ mọ́lẹ̀. Amen. ẹ̀mí mi máa ṣiṣẹ́ lọ. Amen. ògo ni fún orúkọ Ọlọ́run. Hallelujah. ní orúkọ Jésù ni a gbàdúrà. Amen. Praise the Lord. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Ó mọ̀ pé Ọlọ́run ti ń bùkún wa. I know the Lord has been blessing us. Yóò sì tẹ̀síwájú. And He will continue with it. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa bákan náà. We thank our Father as well. Gbogbo